Hi everyone, welcome to my channel. Ìbà òòṣà àlàrí alájẹ́ ó pọ̀ gan-an. Àwọn míì ọjọ́ mẹ́ta bá dájọ́ ọdún ọjọ́ keje wọ́n ti kúrò lórí ẹ̀, ọjọ́ kẹsàn-án wọ́n ti kúrò lórí ẹ̀. Ojoojúmọ́ lọ́dún òòṣà àlàrí alájẹ́, ojoojúmọ́ ni. Ìgbà míì máa ń wo ara mi títí pé báwo ni mo ṣe ń ṣe é, torí kò sí ọjọ́ kan tá mọ́ tí mi ò ní pe òòṣà yìí bọ̀. Ó dẹ̀ ní nǹkan tí màá fún, mi ò wá mọ bówó yẹn ṣe ń jáde. Ó ń ṣe inú mi ń dùn. Òòṣà àlàrí alájẹ́ tí bá fẹ́ kí kàkà kí àgbo ẹ̀, ìsán mẹ́fà ni mo fi ń kì í, ìsán mẹ́fà. Ìsán yẹn náà dẹ̀ máa dáná tá máa jẹ tá máa mu. Tí bá ti kí kàkà kí àgbo ẹ̀ ní ìsán mẹ́fà, ìyẹn ni pé à ń lọ etí odò, a fẹ́ lọ bu odò. Màá wá dáṣù. Òru náà dẹ̀ ń dá iṣu òòṣà àlàrí alájẹ́ wọ́n rí. Ọdẹ ìlú, babaláwo ìlú, àwọn ló dá iṣu òòṣà àlàrí alájẹ́ lóru wọlé. Ìlú gángan náà máa ń lù fún òòṣà àlàrí alájẹ́ tó bá ti lọ kí kàkà kí àgbo wá sílé. Tán bá ti kì í, wọ́n á dáṣù lóru. Tó bá dẹ̀ ti fẹ́ jẹṣu tuntun, wọ́n rí ẹnu ẹ̀. Òru dẹ̀ ní inú ìhòhò láti gún iyán yẹn, inú ìhòhò láti sè ọbẹ̀. Ìyẹn ti bẹ̀. Ó ní nǹkan tán fi ń la iṣu yẹn lóru. Àwọn bí ẹyẹlé, àwọn bí ìgbín tán pè láwo ẹ̀rọ̀, àwọn bí àkùkọ ẹdìyẹ funfun, obì fín obì àlùkò náà fi la iṣu yẹn. Wọ́n á wá run yán sí, wọ́n á ṣàdúrà. Tó bá wá dá déédé agogo 4 ìdájí ọjọ́ ìrúbọ, wọ́n wá fi itú yẹn tán pè ní òbúkọ funfun, wọ́n gbọ́dọ̀ rí wọ́n rí, àkùkọ ẹdìyẹ, ẹyẹlé, awo ẹ̀rọ̀, obì yẹn ó níye tó máa ń ṣe, òrí, ẹfun, wọ́n wá fi rúbọ pẹ̀lú ọtí àdúrà, símà, ọlọ́dù, ọ̀yígun, wọ́n fi ṣàdúrà. Wọ́n wá lọ buyọ̀ sí wájú ìta. Tẹ́ bá wọ wájú ìta, ẹ bá iyọ̀ mẹ́, kò gbúdọ̀ dín. Wọ́n wá rúbọ. Tán bá wá rúbọ yẹn tán, gbogbo èèyàn wá máa jẹun. Wọ́n wá gún iyán yẹn, wọ́n pọ́n sínú ewé, ìgbà ó lé kan ni. Wọ́n wá máa tẹjú ẹ̀ nílé, wọ́n máa bọ̀bẹ̀ sí, wọ́n máa jẹ. Oníkálukú wá máa súre níwájú òòṣà yẹn pé òòṣà àlàrí alájẹ́, mo ti bá ẹ jẹ lọ́dún yìí, mo ti bá ẹ mu lọ́dún yìí, ọdún tó ń bọ̀ jẹ́ kó ṣojú ẹ̀mí mi, jẹ́ kí n lájẹ́, gbogbo nǹkan tí bá ti ń fẹ́ kó ṣe fún mi. Àwọn èyí tó bá wá dọdún tó bọ̀, àwọn tó wá tán wá súre, tó bá wá dọdún tó tẹ̀lé wọ́n wá sàn jẹ́. Oníkálukú á kéré wọ́n á máa jó, wọ́n á máa yọ̀. Tó bá wá di òru ọjọ́ kejì tán rúbọ, oní ìgun òòṣà àlàrí alájẹ́ yẹn, àwọn onímọ̀lẹ̀ gbogbo wọ́n wá ṣeré fún, wọ́n mú wọlé ẹfun, wọ́n wá kun gbogbo ara ẹ̀ lẹ́fun pátápátá. So tí bá ti wà nínú ẹfun yẹn, mo sì máa mọ̀ gbà tán ń kùn mí lẹ́fun, mo ní wá mọ ilé ìtókùn. Wọ́n wá ṣàlàyé fúngbà tí mo bá wá dé tí mo ṣọdún ṣẹ́kù, wọ́n wá máa sọ gbogbo àwọn èèyàn tó wá, oníkálukú àṣà máa wá bọ́ ṣe sọ fún mi, wọ́n wá máa gba ìwúre, oníkálukú á máa béèrè nǹkan tó fẹ́, wọ́n wá ní a máa súre fún wọn.
ìyẹn nínú ẹfun. Tó bá wá pé ọjọ́ mẹ́ta á wá di ọjọ́ kẹfà tó ti rúbọ, wọ́n wá dìró, wọ́n pe kíní yẹn ni pé wọ́n dìró, wọ́n wá di aṣọ yẹn, wọ́n wá gbẹjọ́ lọ síta, wọ́n wá pàlú gbogbo àwọn olóòṣà, wọ́n máa jó, wọ́n wá máa bá mi yọ̀ pé mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀, pé mi ò kú sílé ẹfun, pé mo tún dé bá wọn láyọ̀ àtàlàáfíà. Torí bọ́n ṣe sọ, wọ́n ní ìrìn àjò yẹn ò ń ṣe ìrìn àjò kékeré, àwọn èèyàn wọn máa bá mi ṣàjọyọ̀. Àgbò funfun náà ni wọ́n mú lóru ọjọ́ tí bá ti wá fẹ́ jáde yẹn, wọ́n wá fi wúre, wọ́n fi ṣàdúrà, wọ́n wá ní wọ́n wá pa wọ́n dẹ̀jẹ̀ síta, ẹ̀jẹ̀ yẹn ni màá wá tẹ̀. Ìgbà yẹn màá wá mọbi tí mo wà, ìgbà yẹn ni màá ṣe mọbi tí mo wà. Ìbà òòṣà alájé ó pọ̀ gan-an, ó pọ̀ nǹkan tó fún wọn pọ̀, ṣùgbọ́n nǹkan tó ń jẹ funfun ni.